association to kakiri agba e karo e ka san o emi omo yin mo fi towo towo pelu iteriba oni mo kinkin yi o ma bere lori baba wa o ni risa oba adeyeyi eni itan baba tun di ogun usi ojajade second bo yi ko tun bo yi ko si ade pe lori ki bata pelese kiru kere do kini o e pe fun wa e dagba e dogbo ife oye elegant women association on la tun ma se ba se nse ni ododun ta ko awon aya wa jo lati se itoju won tori pe e je baba wa ni gbogbo agbaye eyin si ni grand patron ife oye elegant women association for life fun tete fi te pe ka ma jo lo e wa leyin wa a fi towo towo pelu teriba a fi kinyin o emi omo yin lady temi lomo osilatu lawa jp oni mo fi towo towo mo fi kinyin a ku ewo omo ti prince wa omo iye lo ma je a lowo leyin o ogbon atoyi oluwa ba a fi jogun fun o a si wa ki iya wa olori iyelua silekun ola ogunwusi eku owo lomi o eku itoju prince wa o omo iye lo ma je oluwa dabo re boyin o mi nikan ko ni mi yin lase ti ijumo re apoluwa a wa pelu yin o wa ki baba wa agba baba yi baba eye baba to n toju omo to n toju ara ile to n toju ara adugbo baba pataki pataki prince olurọpọ ogunwusi kábíyèsí o ẹ̀pẹ́ fún wa o ẹ̀kọ́ wa jẹ́ pẹ́ mo sì wá kí olórí wa àgbà olórí àgbà oyè ibùkọ́lá ògúnwùsì abolúwa a wà pẹ̀lú yín o ẹ kú ìtọ́jú bàbá wa o ẹ ṣe àdúpẹ́ o ìmọ́lẹ̀ ọ̀run a dúró sí yín o abolúwa a máa bá yín gbé gẹ́gẹ́ bí mo ṣe sọ èmi ọmọ yín olùdásílẹ̀ ife oyè elegant women association káàkiri àgbáláyé o ni mo kinyin awon aya wa mo kinyin o ori ikunle mo wa a ma ri yin ba nkan kan ni se yin o e ni rogun aisan o e ni rogun dubule o a ma ri yin ba aboluwa a duro ti yin o a ku odun oni a ma ma le si ni a ni pe din o lase ijumo re o ye ki n wa pelu yin gege bi mo se wa pelu yin ni odun tun lo ṣùgbọ́n ogun koro ṣe jẹ́ pé kò ní dé ọ̀dọ̀ wa yìí mi ò tí ì jẹ́ kí lílọ bíbọ̀ níbi tí mo wà kó já geere torí ẹ̀ ni ẹ̀ ṣe rí ni ṣùgbọ́n mo wà pẹ̀lú yín nínú ẹ̀mí nínú ara ní gbogbo ọ̀nà o ni mo fi wà pẹ̀lú yín o mo wá ń tọrọ ààbò láti orí ìtẹ́ ló wá dáàbò rẹ̀ bò yín ẹ̀rí jẹ ẹ̀rí mu ẹ̀rí ná àìsàn kékeré ó kéré ni ó pọ̀ ni kò ní yà sí ọ̀dọ̀ ẹnikẹ́ni nínú yín a kú ọdún ìní a sì wá dúpẹ́ àyìn ọlọ́run lógo ní ọdún tó kọjá tẹ́ ẹ bá rántí olùdarí ètò ní ọjọ́ náà tí wọ́n kó sínú ẹ̀mí sí olórí yèyélúwà tí wọ́n wà pẹ̀lú wa ní ọjọ́ yẹn wọ́n sì kó sínú ẹ̀mí wọ́n ní tó bá fi máa di ọdún tó ń bọ̀ pé olórí wa yèyélúwà sílẹ̀kùn ọlá pẹ̀lú ọkùnrin làǹtìlàǹtì nọ́ḿbà wa fi dúpẹ́ lọ́dọ̀ olúwa ọba tó ń ṣe ìlérí ayọ̀ tó mú ìlérí ayọ̀ ṣe ó mú ìlérí ayọ̀ ṣe o ògo ni fún orúkọ yín bàbá ìyìn ni fún orúkọ yín ẹ sọ̀rọ̀ ó sì di mímú ṣe alágbára mímú òdi ọrùn ẹ̀yin mọ̀lẹ́kà tí ń jẹ́ mímọ́ mọ́ ẹ ṣe o ẹ ṣe o ẹ ṣe o ẹ̀yin ìyá wa gbogbo tó sì jẹ́ pé wà nínú ẹ̀mí ní ọjọ́ náà ẹ̀yin náà bá wa fi àṣẹ ẹ bá wa fi tẹ̀ àṣẹ náà ó sì di gbogbo ṣe ẹ pẹ́ fún wa o ẹ dàgbà o ẹ dògbò o nǹkan kan nínú kan kò ní mìíní pẹ̀lú àṣẹ ìdùnnú rẹ̀ àbolúwa jọba o ijó ló yẹ ká máa jó ayọ̀ ni ó yẹ ká máa yọ ògo ìyìn alágbára mímú òde ọrùn a máa yìnyín o a máa hallelujah olúwa ò ṣe o olúwa ò ṣe o ọlọ́run ò ṣe o olúwa ò ṣe o ọlọ́run ò ṣe o olúwa ò ṣe o ọlọ́run ò ṣe o bàbá ẹ̀yin ìyá mi mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ń fi tọkàntọkàn tẹ̀mítẹ̀mí tẹ́ ń bá wa fi bá gbogbo ètò yìí lọ ẹ túbọ̀ máa fàdúrà ràn wá lọ́wọ́ o níbi tí ilé ìbá dé dúró yìí ẹ gbàdúrà ní ọdún tó lọ ẹni tá a bá fi máa padà
a ti ba debi giga a de ba ile debi giga o ta se wa ma pari e to lo ma pari e oni ke to ma ba wa fi sinu emi ti enikeni oni pedi nu wa ti abo oluwa ma wa pelu gbogbo wa oni ke ma ba wa fi sinu emi ni gbogbo orugba ta ma ma rowo yo ta ma ma toju ni ta ma ma se keyin oni ke ma fi sinu adura ni gbogbo gba abo oluwa aduro ti yin o baba wa prophet olariwaju mo kiyin o more anointing in the name of Jesus. More anointing in the name of Jesus. More anointing in the name of Jesus. Olujo ni mi o ni fi yin sile o. Ogbon atoje Oluwa ma fi jogun fun yin o. E se lati 2016 le tin ba wa se eto arugbo bibo wa yin ni kan ko ni mi yin o. Ile yin o ni daru abo Oluwa wa pelu yin. E se mo dupe. Mo wa fe ki gbogbo omo ife oye lapapo omo yeyin o aso yin o ni faya e duro ti mi gege bi omo ogun e nawo e nara aso yin e ni ko ni faya o e ri ba ti se e ro na gbigba gbogbo bi kibi te tin rowo te na yi abudi ni omi okun lu a ma buku fun yin le a ma buku yin fun yin lode a ma buku fun yin ni irin ajo gbogbo adawo le yin lo ma yori si rere ife oye olori aye gbogbo ife oye olori aye gbogbo olori aye gbogbo olori aye gbogbo ife oye ife oye olori aye gbogbo mo dupe lowo yin ajosipo wa ko ni baje o sugbon mi o wa ni side daruko lady princess doctor omolara olariwaju asi lady busayo obisakin pe se ntoju awon arugbo lai je pe mo wa nbe oluwa toju ile yin a toju ona yin mo se npe yin lekan ten down le meje alaanu adide fun yin oluran lo wa adide fun eni sise o eni toju yin le mole omo araye oni ridi yin o abo oluwa joba lori gbogbo omo fe oye kaakiri agbalaye mo kiyin mo yiyin eyin bi okunrin obirin bi okunrin oju dansaki siyin eni ki ma ju lo nwaju ele wa leyin mi bi omo ogun mi kankan omi wa haleluya ogo iyin ni fun oruko mimo yin e se mo dupe o e se mo dupe o e se mo dupe o e ma rina e ma ri lo gbogbo bi kibi ta tin rowo ibi oni gbe o oluwa wa pelu wa tile tile tomo tomo gbogbo adawole wa yori si rere ododun lododun lododun losun lojo bi gbogbo ojo gbogbo gbogbo ta ba ti dawole a ma yori si rere won ni fi enikeni se awati ni ase idumo re imole orun a ma ba wa gbe oju oni ti wa o eyin iya mi lekan si eku kale o e ma je e ma mu e ma yoto mi e jeun omo pe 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 emi omo yin oni mo tun kiyin lekan si lady temi lomo osilatu lawa jp oludasile ati are ife oye elegant women association kaakiri agbaye oni mo fi towo towo iteriba ifokanbale oni mo fi kiyin o e se e se e se mo dupe o.